Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa Ọlọ́run wa, olùfẹ́ wa wọn, alátìlẹ́yìn wa, ibi ìṣáájú wa, ní ìpamọ́ wa. Ọlọ́run aláàánú, Ọlọ́run tó jẹ́ kí a la ògbólógbòó oṣù kìíní oṣù kejì kọjá, ó tún wá rí ọjọ́ kìíní nínú oṣù kẹta ní ayọ̀ àti ní àlàáfíà. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín, Ọlọ́run aláàánú, aláàbò wa, igi lẹ́yìn ọgbà wa, àgádágodo ẹ̀mí wa. Sọ wípé ẹ ṣé o fún àánú tí a rí gbà, ẹ ṣé, ògo ni fún orúkọ mímọ́ yín o. Ọlọ́run ẹ ṣeun o tí ẹ mú wa rí oṣù kẹta láyọ̀ àti ní àlàáfíà. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a gbéyàwó lẹ́yìn kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kìíní oṣù kẹta. Àkòrí tí a gbéyàwó lẹ́yìn sọ wípé wu Ọlọ́run, wu Ọlọ́run. Àwọn àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkeje. Ìwé òwe orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkeje. Nígbà tí ọ̀nà ènìyàn bá wu Olúwa, òun yóò mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú rẹ̀ ní àlàáfíà. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹta dé ìkẹrìnlá. Ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹta dé ìkẹrìnlá, tí ó kà báyìí pé Sólómọ́nì sì fẹ́ Olúwa, ó sì rìn nípa àṣẹ bàbá rẹ̀ Dáfídì, ṣùgbọ́n kìkì pé ó rúbọ, ó sì fi tùràrí jóná ní ibi gíga. Ó sì lọ sí Gíbíónì láti rúbọ níbẹ̀, nítorí ibẹ̀ ni ibi gíga ńláńlá. Ẹgbẹ̀rún ẹbọ ọrẹ sísun ni Sólómọ́nì rú pẹ̀lú pẹpẹ náà ní Gíbíónì. Ni Olúwa fi ara hàn Sólómọ́nì lójú àlá ní òru. Ọlọ́run wí fún un pé, béèrè ohun tí èmi yóò fi fún ọ. Sólómọ́nì sì wí pé, ìwọ ti ṣe oore ńlá yìí fún ìránṣẹ́ rẹ Dáfídì bàbá mi, gẹ́gẹ́ bí ó ti rìn níwájú rẹ ní òtítọ́ àti ní òdodo àti ní ìdúróṣinṣin ọkàn pẹ̀lú rẹ. Ìwọ sì pa ọ̀nà ńlá yìí mọ́ fún un láti fún un ní ọmọkùnrin tí yóò jókòó lórí ìtẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ó ti rí lónìí yìí. Ǹjẹ́ nísinsìnyí Olúwa Ọlọ́run mi, ìwọ ti fi ìránṣẹ́ rẹ jẹ ọba ní ipò Dáfídì bàbá mi, àti èmi ọmọ kékeré ni mí o, èmi kò sì mọ jíjáde àti wíwọlé. Ìránṣẹ́ rẹ sì ń bẹ láàrin àwọn ènìyàn rẹ tí ìwọ ti yàn, ènìyàn púpọ̀ tí kò lè mọye, tí kò sì lè kà á fún ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà fi ọkàn ìmọ̀ye fún ìránṣẹ́ rẹ láti ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ, láti mọ ìyàtọ̀ rere àti búburú. Nítorí ta ni ó lè ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ yìí tí ó pọ̀ tó báyìí? Ọ̀rọ̀ náà sì dára lójú Olúwa. Nítorí Sólómọ́nì béèrè nǹkan yìí, Olúwa sì wí fún un pé, nítorí tí ìwọ béèrè nǹkan yìí, tí ìwọ kò sì béèrè ẹ̀mí gígùn fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ọlá fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ, ṣùgbọ́n ìwọ béèrè òye fún ara rẹ láti mọ ẹjọ́ dá. Wò ó, èmi ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ o. Wò ó, èmi fún ọ ní ọkàn ọgbọ́n àti òye, tó bẹ́ẹ̀ tí kò tíì sí ẹnìkan tí ó dàbí rẹ ṣáájú rẹ, bẹ́ẹ̀ ni lẹ́yìn rẹ ẹnìkan kì yóò dìde tí yóò dàbí rẹ o. Àti èyí tí ìwọ kò béèrè, èmi fún ọ pẹ̀lú, àti ọrọ̀ àti ọlá, tí kì yóò sí ọ̀kan nínú àwọn ọba tí yóò dàbí rẹ, bí ìwọ ò bá sì rìn ní ọ̀nà mi láti pa àṣẹ àti òfin mi mọ́, gẹ́gẹ́ bí bàbá rẹ ti ń rìn. Èmi ò sì sún ọjọ́ rẹ síwájú. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún alẹ́ ní ọjọ́ àbámẹ́ta o. Ìgbàkúgbà tí o bá wu Ọlọ́run, yóò ṣe ìyanu ńlá fún ọ. Ìwé Kíróníkù kejì orí ìkíní ẹsẹ̀ ìkẹfà dé ìkàndógún. Sólómọ́nì wu Ọlọ́run, kì í ṣe ènìyàn ni ó ń gbìyànjú láti wù tàbí gba ìfi-òǹtẹ̀lù lọ́dọ̀ wọn. Ó fẹ́ wu Ọlọ́run nìkan fúnra rẹ̀. Lónìí, àwọn ènìyàn sì ń sọ̀rọ̀ Sólómọ́nì, wọ́n sì ń sọ̀rọ̀ nípa Sólómọ́nì nítorí àwọn nǹkan ńlá tí Ọlọ́run ń ṣe nínú ayé rẹ̀. Ọlọ́run sọ di ńlá nípa ti ara àti gbogbo ayé rẹ̀. Kò sì sí ogun, nítorí Ọlọ́run pa gbogbo àwọn ọ̀tá rẹ̀ lẹ́nu mọ́. Ìwé àwọn ọba kìíní orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹrin. Ọlọ́run tún sọ ọ́ di púpọ̀ ní ti ọpọlọ àti ohun ìní, ọgbọ́n àti ọrọ̀ rẹ̀. Ó pọ̀ gidigidi, tí Ọlọ́run sọ pé kò sí ọba mìíràn tí yóò dàbí rẹ̀. Tí o bá ka ìwé ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkarùndógún títí di ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n, ìwọ yóò rí àpẹẹrẹ bí Ọlọ́run ṣe bùkún Sólómọ́nì. Nígbà tí o bá wo Ọlọ́run níbi ìfúrúgbìn, yóò fún ọ ní àwọn ìyanu ìlọ́po
débi pé lẹ́yìn ìgbà tí o bá lọ tán àwọn ọmọ ọmọ rẹ àti ọmọ ọmọ rẹ yóò sì máa jẹ nínú ìkórè náà. Mo gbàdúrà pé Ọlọ́run yóò ṣí ojú òye rẹ láti mọ̀ pé ìkórè jẹ́ ìyanu. Ohun gbogbo tí o ní láti ṣe ni kí o fúrúgbìn sí ọ̀nà tó wu Ọlọ́run kí o sì fi ìyókù sílẹ̀ fún un. Ní àìpẹ́ ayé yóò wá sọ́dọ̀ rẹ, wọn yóò sì béèrè ìdí tí o fi jẹ́ aláṣeyọrí tó bẹ́ẹ̀ o. Nígbà tí ọ̀nà ènìyàn bá wu Ọlọ́run, yóò pe àwọn agbára ní ayé, ọ̀run àti ìsàlẹ̀ ilẹ̀ láti wá ran ẹni náà lọ́wọ́. Bí o bá ṣe kà á nínú ẹsẹ̀ àkọ́sórí tí òní, bí o ṣe kà á níbẹ̀, kódà àwọn tí kò fẹ́ràn ẹni náà kò ní ọ̀nà àbáyọ mìíràn o, àfi kí wọ́n súre fún o, kí wọ́n gbàdúrà fún un. Nígbà tí Ísákì ó ní kí Ísọ̀ lọ ṣe ẹran ìgbẹ́ wá fún òun kí ó lè jẹ, kí ó sì súre fún un kí òun tó kú. Jákọ́bù gbé oúnjẹ àdídùn wá fún un. Ísákì bẹ̀rẹ̀ sí ní rọ òjò ìbùkún lé lórí nítorí ó gbádùn oúnjẹ náà púpọ̀ púpọ̀. Ísákì bẹ̀rẹ̀ sí ní rọ òjò ìbùkún lé lórí nítorí tí ó gbádùn oúnjẹ náà púpọ̀ púpọ̀. Inú Ísákì dùn púpọ̀ púpọ̀ débi pé ó fi ìre ìrì, ọ̀run, ọ̀rá ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wáìnì àti bàbà àti àwọn ẹ̀bùn ènìyàn fún Jákọ́bù. Nínú ìwé Genesis orí 27 ẹsẹ̀ 22 títí di ẹsẹ̀ 29. Tí bàbá ayé bá lè súre fún ọmọ rẹ̀ tí ó wù ú pẹ̀lú àwọn nǹkan rere bẹ́ẹ̀, mélòó mélòó wá ni bàbá wa tí ń bẹ ní ọ̀run o, ẹni tí ó ní gbogbo wúrà fàdákà àti akọ màálùú lórí ẹgbẹẹgbẹ̀rún òkè. Ìwé Ágáì orí 2 ẹsẹ̀ 9, ìwé orin Dáfídì orí 50 ẹsẹ̀ 10. Nígbà tí ọ̀nà rẹ bá wu Ọlọ́run tí ó sì súre fún ọ, kò sí ẹni tí yóò lè dènà àwọn ìbùkún rẹ o. Kò sí ẹ̀dá ènìyàn kankan, àjẹ́ni o tàbí oṣó, tí ó lè dè ọ́ lọ́nà. Nígbà tí Ọlọ́run bá súre fún ọ, tí ó bá wu Ọlọ́run, á ti bùkún fún Ábúráhámù ju kí a fi ré lọ tàbí fi agbára òkùnkùn kankan dè é lọ́nà. Olùfẹ́, wu Ọlọ́run ní ọ̀nà rẹ gbogbo, ìbùkún rẹ̀ yóò sì sinmi lé ọ àti ìdílé rẹ ní orúkọ Jésù. Kókó ìṣe: lo ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbéléwọ́ láti wò bóyá ọ̀nà rẹ wù ú. Ìwọ lo ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbéléwọ́ láti wò bóyá ọ̀nà rẹ wu Ọlọ́run. Ẹ̀já sọ pé bàbá mi, Olúwa, ní gbogbo ìpele ọ̀nà mi, jẹ́ kí n lè máa wù ọ́, kí ìbùkún Ábúráhámù àti ìbùkún Sólómọ́nì kí ó lè jẹ́ tèmi, kí n sì lè fi fún ọ tinútinú mi gẹ́gẹ́ bí Sólómọ́nì ti ṣe. Olúwa yóò sì ràn wá lọ́wọ́. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ka àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní Orísun Yorùbá. Ó dàbọ̀.